Good morning. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ará Èkó àti ẹ̀yin ọmọ Èkó. Mo kí gbogbo yín. Ṣé rí ní orí incident tí ó ṣẹlẹ̀ ní Ìkòyí tí 21 story building collapse. Kí Ọlọ́run bá kí ó bá wa tẹ́ àwọn tí wọ́n ṣòfò ẹ̀mí kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Ànírìn ní ọjọ́ tí ebi bá ń pa ọ̀nà, àdẹ̀nírìn àrífẹsẹ̀sì. Ṣé rí ní orí incident yẹn, conspiracy wà ní orí ẹ̀, ìyẹn 21 story building tí ó collapse ní Gerrard Road ní Ìkòyí ní 1st of November 2021 tí àwàì. Conspiracy tó wà ní díẹ̀ ó wà ní àárín Lagos State Government, ìyẹn Jídé Sanwó-Olú àti Ọbáfẹ́mi Hamzat pẹ̀lú Bọ́lá Tinubu àti Chief Adéọjọ́ pẹ̀lú Vice President Yẹmí Ọ̀ṣínbàjò. Ṣé rí Lagos State Government, Lagos State Government àti gbogbo èèyàn tí ó bá wà ní ìdí pé kí Èkó bàjẹ́, tí wọ́n ń jí nǹkan Èkó, mo ń sọ fún yín, èèyàn kì í jí nǹkan Èkó kó mú jẹ. Èèyàn kì í jí nǹkan Èkó kó mú jẹ. Kí Ọlọ́run bá kó foríjì àwọn tó ṣòfò ẹ̀mí o. Ṣùgbọ́n ṣé rí gbogbo èèyàn tí ó bá kó nǹkan Èkó tó ń kó mọ́ra, tó ń jí, Èkó á kó, mo ń sọ fún yín. Gbogbo ẹ̀dá tó bá ní ọwọ́ nínú bí wọ́n ṣe ń jí nǹkan Èkó, nǹkan máa dàrú lójú wọn ni, torí àwọn tó ṣe lọ́jọ́ sí gbogbo wọn ló parun. Gbogbo wọn ló ṣe kí ni? Gbogbo wọn ni wọ́n parun. Àwọn tó ń jí nǹkan Èkó, tó ń bá wọn jí nǹkan Èkó dání, wọ́n máa parun ni. Torí ohun tí ó yẹ kí ó wà fún àwọn aráàlú, táwọn èèyàn kan máa ń kó, tọ́lé òpá àwọn máa fi tọ́mọ, àwọn á fi ṣoríire, àwọn á fi tẹ́gbẹ́. Àwọn tó ṣe lọ́jọ́ sí, wọn ò rí ibi kankan kó lọ. Wọn ò rí ibi kankan láti kó lọ. Conspiracy tó wà ní orí Ìkòyí yẹn, orí site yẹn, kí Lagos State Government kí wọ́n yé ṣe sàkámàǹjè tí wọ́n fẹ́ scapegoat Gbọ́láhàn Òkì. Gbọ́láhàn Òkì ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìgbà tí wọ́n give approval site yẹn fún late Fẹ́mi Ọ̀ṣínbọ́nà. Ìgbà tí Gbọ́láhàn Òkì bẹ̀rẹ̀ iṣẹ́, ó rí, ó dẹ̀ ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí bó ṣe jẹ́ kí èèyàn ṣe iṣẹ́. Ó gbéra ó lọ sí site yẹn, wọ́n lọ ti site yẹn pa. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Order wá from above láti office vice president sí ọ́fíìsì Jídé Sanwó-Olú tó fi dé orí ọ́fíìsì Ọbáfẹ́mi Hamzat kí wọ́n tó ṣí ibẹ̀ yẹn sí ilẹ̀. Láti day one, ẹ gbọ́ tí Gbọ́láhàn Òkì sọ pé 15 story building ni wọ́n approve. Ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Kádírì Hamzat ó fi ẹnu ara ẹ̀ sọ pé 21 story building ni àwọn approve. Èdè dẹ̀ kọ́ ni building ti ń wó ní Èkó, èdè kọ́ ni structure ti ń wó ní Èkó. Bọ́lá Tinubu ò débẹ̀ rí, Jídé Sanwó-Olú ò débẹ̀ rí, Ọbáfẹ́mi Hamzat ò débẹ̀ rí. Ìgbà títí Ìkòyí wá wó, wọ́n dáṣọ, gbogbo wọn wọ blue. Wọ́n kóra wọn lọ sí site yẹn. Bọ́lá Tinubu himself, Jídé Sanwó-Olú, Fẹ́mi Hamzat àti gọ́vnà kan ní ilẹ̀ Haúsá, wọ́n lọ sí ibẹ̀. Kí ni wọ́n lọ wò ń bẹ̀? Ta ló wà ń bẹ̀ tí wọ́n fẹ́ lọ wò? Tí ó bá ti pé conspiracy tó wà ní orí ilẹ̀ yẹn. Torí látijọ́ tí building ti ń wó, lẹ́kọ̀ọ́ Bọ́lá Tinubu ò débẹ̀, gọ́vnà ò débẹ̀, dẹ́pútì ò débẹ̀. Ó ṣe wá jẹ́ pé léyìí
So in less than 24 hours tí Jídé Sanwó-Olú tó set up tribunal panel of Sakamanjay tó lóun set up bí wọ́n máa make inquiry irọ́ paraku àti waste of time ní nǹkan tó ń ṣe tó bá mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ tí Jídé Sanwó-Olú tó jẹ́ bad luck fẹ́kọ̀ọ́ tó yẹ pé gbogbo nǹkan burúkú ilé ayé ló ti ṣẹlẹ̀ lójú ẹ̀ ó dẹ̀ kọ̀ kò resign gbogbo nǹkan burúkú láàrin ọdún méjì ló ti ṣẹlẹ̀ building tó wó yìí èèyàn 44 ni wọ́n dictate kó kú wọ́n rescue èèyàn 15 EndSARS àmọ́ èèyàn náà ló kú gbogbo nǹkan burúkú láti gbà tí APC ti take over ní Lagos State ní Èkó ti dàrú gbogbo ìlú ó ti dojúrú ṣùgbọ́n tí Jídé Sanwó-Olú yìí òun ló worst jù so tí ó bá mọ̀ pé òun fẹ́ ṣe investigation ní ọ̀nà tó tọ́ kó kọ́kọ́ lọ kó jẹ́ kí land kí wọ́n fún wa ní orúkọ ẹni tó ní ilẹ̀ yẹn kí land fún wa ní C of O or governor's consent tó kárí orúkọ ẹni tó ní ilẹ̀ yẹn láti day one ẹni tó kọ́kọ́ ra ilẹ̀ yẹn àti ẹni tó ta ilẹ̀ yẹn àbí àwọn wo ló ń gbé bẹ̀ tẹ́lẹ̀ irú ilé wo ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ ọwọ́ ta ló ti gbà tó bá fẹ́ bẹ̀rẹ̀ investigation that is the first point of investigation tó yẹ kọ́kọ́ ṣe kó jẹ́ kí gbogbo ayé rí pé ilẹ̀ yìí o èèyàn báyìí ló ní orúkọ ẹni yẹn rè àti governor tó sign C of O àbí tí ó ṣe governor's consent ní orí ilẹ̀ yẹn kó wá jẹ́ ká mọ̀ surveyor náà tó ṣe then kí wọ́n wá padà lọ sí site yẹn kó fún wa ní orúkọ architect tí ó oversee site kí ló kọ ẹ̀ project yẹn kí wọ́n dẹ̀ fún wa ní orúkọ engineer tó wà in charge kí wọ́n má parọ́ mọ́ òkú ọ̀run ìyẹn Fẹ́mi Ọ̀ṣínbọ́nà tí Lagos State Government bá fẹ́ ṣe torí ohun tí wọ́n ń ṣe tí wọ́n fi ń sideline ọmọ Èkó tí wọ́n fi ń kó nǹkan Èkó mọ́ra òun nìkan tí akọ̀ rárá ń rí ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá ń kó nǹkan Èkó á kó tọmọtọmọ ni Fẹ́mi Ọ̀ṣínbọ́nà ọmọ Ògùn State ní kẹ́nẹ́ ni Vice President ọmọ Ògùn State ni Fẹ́mi Hamzat ọmọ Ògùn State Jídé Sanwó-Olú ọmọ Ògùn State Bọ́lá Tinubu ọmọ Ọ̀ṣun ilẹ̀ Ìkòyí ló ń wọ gbogbo wọn lójú ilẹ̀ Ìkòyí ó ń wọ gbogbo wọn ní ojú láti jí tó fi jẹ́ pé Ìkòyí nìkan lẹ́ ranjú mọ́ ìgbà tí àwọn colonial master tí wọ́n darí wa Ìkòyí jẹ́ àdúgbò civil servant ṣùgbọ́n lọ́jọ́ èní gbogbo ilẹ̀ tó wà ní Ìkòyí ní state government fẹ́ jí tán wọ́n fẹ́ jí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà wọ́n ní àwọn máa wú Ọbalẹ́ndé wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ sí wú Ọbalẹ́ndé ṣùgbọ́n mo yìí ń bọ̀ ní orí yẹn ẹ jẹ́ ká sọ̀rọ̀ ti Ìkòyí kí tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ investigation wọn kó jẹ́ ká kọ́kọ́ mọ orúkọ ẹ tó ní ilẹ̀ ẹ tó ra ilẹ̀ family tó ra ilẹ̀ torí Ìkòyí tẹ̀ ń rí yẹn àwọn family kan ló ní Èkó ọwọ́ àwọn family kan ni wọ́n ti gbà so kí Jídé Sanwó-Olú kó má set up panel of Sakamanjay kó jẹ́ kí àwọn independent body bí àwọn Chartered Institute of Surveyor kí wọ́n wá wò àwọn Institute of Builders kí wọ́n wá wò kí àwọn tí wọ́n máa ṣe investigation wọn thoroughly tá máa rí tí wọ́n jẹ́ private tó jẹ́ independent bodies kí wọ́n wá wò kó wá ṣe investigation wọn kí gbogbo ayé dẹ̀ rí kò kí ń ṣe panel of Sakamanjay tí Jídé Sanwó-Olú tó lóhùn dálẹ̀ kí wọ́n dẹ̀ padà kí wọ́n lọ pe Gbọ́láhàn Òkì torí ọ̀gbẹ́ni yẹn ṣe iṣẹ́ bí ó ṣe jẹ́ kó ṣe
wọ́n ti sign approval site yẹn kí Gbọ́láhàn Òkì kó tó take over as the MD agency yẹn. Ṣùgbọ́n tí ẹ̀yin Yorùbá mọ̀ kò yẹ ká máa go through gbogbo irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ nílé ayé. Ṣùgbọ́n àwọn ìkọ̀kọ̀ wà tó yẹ kí a ní tó yẹ pé tí emergency bá ṣẹlẹ̀, which is number one, panápaná. Irú nǹkan tó ṣẹlẹ̀ ní Ìkòyí yẹn, iṣẹ́ panápaná ni. Iṣẹ́ panápaná ò kì í ṣe pé kí wọ́n kàn pa iná nìkan, rescue team ní panápaná, ṣùgbọ́n gbogbo ilẹ̀ tó wà lÉkòó tí wọ́n yọlẹ̀ fún fire brigade ní gbogbo àwọn ìjọba yìí ti jí tọmọ wa lóyún ọwọ́ lÉkòó. Gbogbo ẹ̀ ló ti jí mọ́ wa ní ọwọ́ lÉkòó. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń jí nǹkan Èkó á kó tọmọtọmọ, Èkó á kó tọmọtọmọ ni. Conspiracy tó wà ń díẹ̀ ayé máa gbọ́ tọ́jọ́ bá yá.